mode pe lalagba o tomi kan tarugo e gbodu tuntun to de o lati fuji se nba todo ti mo tun gbede o olalade o uro la ma wa ainda ku uro la ma wa o jale o so wa jo uro lo e sa mi o majala laye ojo si baba mi la bu koko alamu ade adiye kukuruku abiwe piko abiwe gagara baba ji ni owuro ese merin lo fi urin o ma gbo agbaje lola ade mi ka do bado ma gbo ayin di ogun eji lo fi urin ke ma gbo mo gbo awon ti won pe ni didactic story ese meta lo fi urin o ki e wa ladi e fi gbo aye ko gbo o ayin di ogun ti lo gborin lo ayin do ololade mi esi ke salaye fun wa baba amuda oludasile fuji o lo o gbe nkan e lo sugbon wa wo wi pe abiamo ki je tan e wa gbo o agbaje lo lawo pe abiamo ki je tan taun fowo pe lesera o ni kekere ta ma belewe o ni gbogbo e to ku to gbe le ayinde to ba towo so alagbada wa yo ti e onibu ba yo ti e onisoko to yo ti e iyan ni gba ta ba di boy si oni dross o yo ti e nu e a ton singlet baba wa dowo wa le eh se me ta to ti iyan ni gba ta ba dagba o ta ba un te pari kiri kayo o ebe ni mo be alawura oba ma je nte pa ilowo lowo o oba ma je nte pa ilari o ka le so wa jo lowo laye gbogbo wa ami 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 mo kiyin palanto kojo palami oka tu yeri yeri gbogbo eyin ololufe agbaje lola ayinde ogun balogun baru sati lorilede nigeria kaakiri gbogbo agba nlaye te nwo wa te ngbo wa ola wa o sitiru godo mori ayinde an so wipe ile agbaje lola oni payun odede agbaje lola oni daru ile balogun omo ni tu aloju titi aye balogun dun aye re o dun yugbayun gba bi igbe eyan ba fi agbayun mu ko eyin balogun tun dun bi igba te eyan ba fi agbayun mu ko ibi ti won koju si ibi re ni ibi ti won keyin si ibi idunu olorun ba wa salekun ikege re lori agbaje lola sikiru ayinde balogun omo sifawo de omo tapale npe omo osodi to lepe Black and beauty ọmọ tó pawó tó bá máa pupa kóríro koso àmọ lọ́wọ́ bí òbúrò àmọ bí ọjọ́ yellow and pretty sansan bí owó olójú àrédè olójú àbò tó fi ń dọkọ lọ́rùn nínú ilé o. Òwúrọ̀ láwa títí kúrò mọ́ ilé ayé. Lẹ́yìn ó sọ gbogbo eléyìí náà fọ́bìnrin kóríro ọmọ wù ú. Agbájú lọ lẹ́yìn mo ń bá lọ sà. Ilé mà ti kún ẹskíìsì ẹkẹ̀mí náà mọ́ wọn. Abdulrazak Abdulgani, Mr. GRA ló kọ́ mi. Àtúbọ̀tán ọba jẹ́ ọdẹ. Àmì. Ọba jẹ́ aláyẹ pẹ̀lú ọ̀run ọba tó láyé. Ṣé ara lè dánrànwọ́ tá a bá jáde láyé? Rábà náà ta iná fídùn níye. Wọ́n fi láyé àti Yásánà ta ẹ̀ṣà mi wá kí náà wà sábà náà rè. Òwúrọ̀ láwọ̀ sí kí ló gbọdọ̀ mọ́ rẹ̀ àìjẹ́. Bọ́bá jẹ́ bí akínyín kú ọdún. Ọ̀hún ìlú padà igi jẹ́ gẹ́gẹ́ àkànjì kámọ́rù òdánwò ẹ̀wùjà. Má lọ Skoda. Gẹ́gẹ́. A kú ọdún, a kú ìyèdùn.
emi wa yo rodun tele ya de se opopolopo loke ipe lagbara Olorun Oba Allah kale wa o toro ka ma se saba moni be yo ami owo rala ma oludasile fuji nki yin ti leko toko kale wa o gbogbo eyin ololufe oludasile fuji ni gbogbo orilede Nigeria kaakiri gbogbo agba laye atun ti deniye awa to do gbogbo akase ni role tini atun pe owo de lori owo odun la pe yi lori so wi pe baba laba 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 osubu la laba la laba ba la laba ra o ajo fufu ma fufu ni fufu ki fufu ma o le fufu ni fufu ki fufu ju Ole bawa debi o dudele o Tori ben sa ti eni ato Ilu ben sa ti eni ato Ben ben sa ti eni ato Gede mbe Ti wopo wansi ni chumo to paramu Tori ben jayo Tori biyo yi Tori ben jayo O lanini o mi ku yo aspo lo bito samadere agbare lo bito samadere agbare abibi aladi sa o wala agbaje lo la nko rin lo bito agbaje lo la oni la ka yo ologbon ni gba ah olorun ba wa se ke se ge agbaje lo la bi alare mu je ki le ri o daru lai lai Aspo Lobito Famadere Eta Agbare Wa kogba to entertain ni elaye O ni fe file Bi alalade o abule to o to nje bu ari Aspo Lobito Ati ko wo odun de Famadere E ma gba owo odun Owo odun le teleye e gba bere e gbowo Bi okun lose to koja gba bere gbowo la fi se man kan pe mi ki lo ko boda to mo npe lata ko bo yen na to mo npe lori eto wa lile se be e ran tin kan ti e o le je ba cup laye isowo elegbe mi ori nta fi se ba ko abi oro apara o o jeje be ele o pe mi o ni won ti fun mi lowo omo lolo ni tamadere Abaye to fun yin jejo bi igba te yen ri azini oni gan ni o wa koja werewe ma fun eni ko ko su retirement gbogbo yin patapata isowo elegbe mi aju ki lo ma saja lori o ti o foju dekun oro ru o ma gbo kayita ki lo ma saja lori o ti o foju dekun Oju wo ni pa baba ke po mo eni koto irebe de baba wa orisita igundo gurele oni bi ko lo diri e sise gidi bera ko ni de ko re nu ojo ko ya la ko ya bo ka ma o pe ya ni be de di e ko ro irebe de ka ma wa Olori ba soju di sikiru agbo erewe Inu abomu baba ti a pe ni love ife ibe lati mu gbogbo bere teni sugbe je nlo si agba mi eto na e je nlo agba mi eto na akile ise alalubarike mi one nigeria limited ile ise olorire eleyi ti won se awon ogo bile pelu ewi ati egbo ti won fi se omo araye lore kayode wo mi loju ni yawo asese gbe wo oko re Obi njara lodo mo lubi si tawa o Eji re omo meji Omo alaja du fi atu mi alafe Woru ni ku wara ta ni ile o baba wa Asani sa pa mi Ta pa le un pe omo lola o Ta pa le un pe omo lubi si
mi mo bi ohun baba se mo nse eyan be eyan ba ngbo are yo mo se grigri epede to obi ara lo do mo lu bi eja lo sojo oja ngba ta ba pada de nta mu wa ni role ti ni egbo te gbadun egba enle me ku kale oludasile fujile ngbo Mr. GRA loko mi producer mi benu le agbara Saidi Olawuse ah idianu omoba eh mutiula on benu ile agbara baba baba benu ile agbara eh olowo nu olowo ri wa nu agbe oke o ni si awo ri bu awa ide aji abi mo omo won lele ja mo mo aduma ko e ki nu sa inu sa o arite oko ode alaja mi o kare oko ali aja mi alaje wa oko mo lola alaja mi ninu re o jeun awo wali aji kakanda obinja ara lo do mo ibi ti e ma to ju am a se ju ni ka gbe si radio mi 32 fm ti wa oke Egboki kan ti de leyi Egboki ateje se ni o dara feje gidi gan Bene to cleanse lo nje o Bene to cleanse lo nje Bene to cleanse lo nje o Awon mode lo Bene to cleanse Bene to o maraji pepe Bene to cleanse Bene to sagbado mode Bene to cleanse Bene to o mara gbayagi yagi Bene to cleanse Bene to okunrin wo lo Bene to cleanse Bene to awon obinrin o lo Bene to cleanse Bene to sagbado mode Bene to cleanse Bene to sarubodo mode Bene to cleanse Bene to lo lo Bene to Bene to Veneto ki a je bidon Veneto Prince Veneto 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 Prince Veneto Veneto ni yo Prince Veneto Benyan ba je fuji to ba fi ni lari Isiri mi ni aide komanda o ma gbaje lola Fuji music and now not on ja to tun dola dola fun gbogbo oludokowo eyi ta gbe kale nipase oludasile Fuji Forex Barry Wonder ani ti o ni ji tẹ̀síwájú ọjà ọlà náà ni olùdásílẹ̀ fuji ṣe pàtẹ fuji talent hunt season 1 first of its kind in music industry irú fuji tó wù kó máa kọ nínú agbada síkírù àìdè ló ti ń gbéṣọ láfiní o má sọ̀fànù kó wá kópa nínú fuji talent hunt season 1 pẹ̀lú àwọn ẹ̀bùn tó jọjú first prize 1 million naira second prize 750,000 naira third prize 500,000 naira tó fi mọ́ record deal látòrí onípò kíní dórí onípò kẹta láti wá kópa nínú fuji talent hunt season 1 1-070-3966-9149 The Talent Hunt Season 1 32 FM 95.9 Ojo gbogbo kikerin Eka bo kwada latu Georgia Olu dasile fujin le Boy kani 32 FM 94.9 Leti mbowa Mo ba ti mo to ba ti gbo dada logun agbo abomo ife love abi ko mo fi okan ran ko mo fi eyin ranti re inu love ibe lati mu ibere ibere ti si nbe bi o tobi mejo abi meje meje ni ibere eh mejo mejo yen ninu re na lati mu ibe lati gbo wodun
ṣùgbọ́n ẹ já lọ sínú agbami iṣẹ́ Dr. Sikiru Aide Barista bí wọ́n ṣe gbé kalẹ̀. Bàbá ní àkàlé ní èjì ẹ̀tẹ́ ìrìn àrùn. Onílọ́jọ́ Sátidé, Sunday, Monday. Ọjọ́ méjì nìyẹn tó wà láàrin ẹ̀ní sí ọdún iléyá. Nígbà bá dọjọ́ Tuesday, ọjọ́ náà lọ́dún iléyá. Ọjọ́ Monday lọ́jọ́ Àràfá. Tí wọ́n ṣe gbogbo wa lójú lọ́yìn wípé ká gbààwẹ̀ lọ́jọ́ náà. Ó mọ̀ dápọ̀ lára tànà bí sọ ni. Bí Dr. Sikiru Aide Barista bá wà láyé mọ̀ pé bàbá náà fò télé wípé bọ́lọ́run ṣe sọ àtàlóbi ẹ̀dìyẹ ẹgbàá ọlọ́mọ àgbálẹ̀ sí fún wa ọlọ́nàbí ọlọ́lọ́run. Bàbá sọ bẹ́ẹ̀. Lára táwa gbé yẹ̀wò náà nítọ́dún iléyá lénè. Ẹ jẹ́ ń kọ́kọ́ mú ìtàn kan wá fún yín. Ẹnìkan ń bẹ ọlọ́lá ni ọlọ́rọ̀ ni. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó dá agbára. Ó bá pè èèyàn kan ẹgbẹ́ ẹgbẹ̀rún èèyàn ní mọ̀ jẹ́. Ọlọ́rọ̀ ní mọ̀ jẹ́ bẹ́ẹ̀. Ó bá pè èèyàn kan ẹgbẹ̀rún ẹ̀skíza sẹ́mi sà abẹ́mi sẹ́mi lẹ́ ń pè. Jẹ́ kí ọ̀rọ̀ kó sùn wá bọ̀ dáadáa. Kò sí ní téèyàn ò lè lò láti fi jí ọrọ̀. Owó nìkan kọ́ ni wọ́n ń pè ní ọrọ̀. Owó ara ọrọ̀ ni. Agbájẹ́lọ́lá ọlọ́rọ̀ ni kó tó kú. Ṣùgbọ́n a kì í kà wọ́n mọ́ wípé ara àwọn the richest man ṣùgbọ́n lọ́rọ̀ ni. Ó bá pẹ́ nìkan gbé èèyàn ni ó jẹ ẹgbẹ̀rún èèyàn ni ó jẹ ọ. Bàbá yìí wá lọ́rọ̀ gbà. Ṣùgbọ́n ó wá ní àìsàn kan tí mò ń ṣe. Àìsàn bá ti ṣe gbogbo nǹkan dàrú fún ni. Ara rẹ̀ ò ní lélẹ̀ mọ́ yóò mọ ṣe gbàkan mọ̀ gan ni. Kò wá síbi tí ò tí ì dé. Ó lọ́rọ̀ ó tún ní ipò. Làwọn èèyàn wá sọ fún un wípé ẹ ó ṣe gbìyànjú kó o tó tún gbìyànjú bí báyìí wò. Ó wá ń lọ ńjọ kan. Bó ṣe ń lọ ńjọ kan. Ó wá bá bàbá kan. Ó bá bàbá yẹn tí bàbá yẹn ń gbè pẹ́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 pẹ
e ma lojo baba pada bi o wa e ma gbo mi o baba pada sibi to wa o lo duro sori owo re emi ti yin to to ase eni nilo ko tun lo first dose te ba fe logun o kokko lo first dose to ba lo first dose okay e o to lele yi o aso nilo ko lo second dose o wa ku ki ipo yen te lowo bi kinu yen tun se pada munu o te na juma won yan ah o se ni e mo gbe lo sodo baba nigba ti o fi debe baba ti ku baba ku sinu otutu inu otutu ti yinyin n bo le lori mi baba wa ko we kale baba ni mo ro wi pe otutu lo pa won ohun tin be ninu otutu yi titi ma mu nbe eh ko din ni odun meji la o otutu yi o pa ohun o ni aimu ileri se lo pa ohun o lohun ti gbe gbogbo okan gbogbo aye ehun le o wi pe iwo lo yanju iwo lo tan soro ohun tori ipo ti sadem fun o ni aimo deun se lo pa ohun o bo n ba le ku baba e wa kawo lori pe ye to n ba won aso ye ko ma deun se ebi ta n lo gangan lo ni be Dr. Sikrai de barista agbaje lo labo se gbe kale nu orin re ma lo skoda agbaje lola ayindi ogun ninu awo orin won won gbe kale won wa salaye won gbe itan qurani laani bi iseju bi marun won yanana re won fe gan loju won fe gba won ni bo ba sade nfun yen bo ba mu se bi igba to pa yen ni tori pe okun nitan yo ti wa nbe elomi sire oju ese to tin sade nfun na lo ti wa lokan pe an gbe won mugun ni e mo da won an gba won dedere mugun ni won a ni se kankan fun won o awon lo si lu opo pupo lowo won a gbe won mugun ni e ma worry a man ewo a ma ra transformer kokan fun yara kokan won ni eh transformer kokan fun yara ni sunle wa oh my god omo ba je gborin yen na nigba ba gborin yen la wa fe loju gan gba Dr. Sikrai de barista won sotan to ni se pelu ileya e ku kale
ami koro ti e je lodun yi Olorun o se todo tin bo roro gbo bi agbaje lo la se so itan eyin so mo ri mo pe yen ti gege gege bi omi afuro ku alaide eh agbaje lo la eh eh o se baba ibi be wa fun fun la la ni gari o ko pa mi mo boya yin na mo nro wi pe te ba ti se adehun ke mu se Olorun so nu aye kan nu Quran onise mo wi pe ese nla ni ko so nto ni se ko ba so ti awon circumstances kan ba wa fa to le muse to pe ah o de o nkan ti mo ro kan re o amo bo sen sade un fun yen gangan lo tin ni lokan wi pe ah ma ge baba Ronaldo ma fun o si Ronaldo ege agbaje lo la ni o mo se be o ayin di ogun ni o mo se be ele gangan ni oro ele ta mu wa gege bi kokoro ori eto e wa ja lo si Fuji Chamber e ja lo Fuji Chamber omo ogunrin ti wa nbi leyin to omo ogunrin a se oju opo ibere mejo gbanko gbin nbe nle akoto lo wo se wa ile o se de o ori lowo e ba lo wo ba Olorun Oba Oju gegege Akodo lo wo se wa e o se ni o duri lowo e da da lo Oba e da to mo se o ku ku ma de o su pa loro e da da àwọn àgbà bọ̀ wọn ní tí ojú bá yẹjú kó hùn má yẹ ẹ kúrò lẹ o níbikíbi tẹ bá ti ń láǹfààní láti máa gbọ èmi ọmọ yín olólùfẹ yín Ọlátọ̀míwá ọmọ ògúnrin lady Fuji Chamber bẹẹni mo tún wá kí yín káàbọ sí abala tí gbogbo yín ti ń retí ìyẹn abala ọrọ ìyànjú láti Fuji Chamber àkọlé ọrọ ìyànjú mi tòní ni mo sì pè ní yíyẹ àdéhùn gẹgẹ bí òwe Yorùbá tí mo lò wọlé lẹẹkan wípé tí ojú bá yẹjú kó hùn má yẹ ẹyin èèyàn mi irúfẹ́ òwe yìí ló yẹ kí gbogbo wa máa tẹ̀lé nítorí ọ̀tọ̀ ni kí a ṣe àdéhùn ọ̀tọ̀ sì ni kí a múṣẹ́ mímú àdéhùn iṣẹ́ sì ṣe pàtàkì ó ṣe kókó nítorí yíyẹ àdéhùn jẹ́ ohun tí ọlọ́run ọba lòdì sí tí ó sì tún jẹ́ ẹ̀ṣẹ̀ tí ọlọ́run ọba kò kí fi ọwọ́ kékeré mú rárá ìjìyà ńlá ló sì tún máa ń wà fún ẹni tí ó bá ṣe àdéhùn tí kò múṣẹ́ ẹ̀yin èèyàn mi nílé ẹ má jẹ́ kí a ṣe àdéhùn tí a ní lè múṣẹ́ torí ó sàn ká má ṣe àdéhùn rárá ju ká má múṣẹ́ lọ ẹ̀yin olóṣù ìlú wa ẹ rántí gbogbo àdéhùn tí ẹ ṣe fún àwọn aráàlú nígbà ìpolongo òbò ẹ jọ̀wọ́ ẹ jẹ́ ká gbìyànjú láti múṣẹ́ ẹ jẹ́ kí a tún fi ànábì wa ibrahim ṣe àpẹẹrẹ nígbà tí ó ṣe àdéhùn pẹ̀lú ọlọ́run ọba tí ó sì mú àdéhùn rẹ̀ ṣe èyí tí ó fa ọdún iléyà tí àwọn ẹlẹ́sìn mùsùlùmí ṣe títí di òní ẹ̀yin ará mi nílé gẹ́gẹ́ bí gbogbo ọ̀rọ̀ tí atọ́kùn ètò ti sọ síwájú nípa àdéhùn
ẹ̀yin tí ẹ kúndùn láti máa ṣe àdéhùn tẹ́ ẹ̀ nímú ṣe ẹ jọ̀wọ́ ẹ jẹ́ kí a lọ ronúpìwàdà nítorí nǹkan tí ọlọ́run ọba kọrojú sí ni ọlọ́run adáríjì gbogbo wa. Ọ̀rọ̀ ìyànjú mi kò ní jù báyìí lọ lónìí. Orúkọ mi ni Ọlátọ̀míwá Ọmọògúnrìn Lady Fuji Chamber. Ire àtayọ̀ láti fìpàdé ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ire o. Ẹ ti gbọ́ mo wí ọmọ ògúnrìn náà tún wí. Ọmọ ògúnrìn náà tún wí. Láàrin ọkọ sáyà náà ń kọ́, láàrin ẹ̀gbọ́n sàbúrò, láàrin aráalé sáráalé, láàrin ọ̀rẹ́ sọ̀rẹ́. Lọ́pọ̀lọpọ̀ ọgbà ẹlòmíì ò fẹ́ẹ́ fi póni. Wọ́n bá ní kó wá lọ́ọ̀nchì lóde. Nsìn a máa pe àwọn ọlọ́lá wa chief. Olówó làgbà pàpàpà ẹ ṣe gan a máa fún ẹ ní 20 million naira. Wàláì 20 kọ́bù ò ní rí. Ọwọ́ a máa lọ sọ́dọ̀ ẹ̀ẹ́sìkìsà ìwépa àwọn yóò wá kígbe wo ọlọ́run wa bọ̀ ṣe lọ́ọ̀sì tó ṣe yìí ọlọ́run ló mọ̀ sánú rẹ o. Ó dàbí Ọbásanra yóò tún gbàlejò àwọn bọ́ọ̀sì àlàyé 20 million yẹn fún wa níjà wa ń bẹ̀. Irọ́ sì ni kọ́bọ̀ kárí ń bẹ̀. Oh my God. Ẹ jẹ́ ń polówó ọjà bíi méjì bíi mẹ́ta ńgbà tí ń bá dé gbogbo ètò ń tẹ̀síwájú ẹ kú kalẹ̀. Egbòogi kan ti délẹ̀ yìí. Egbòogi àtẹ̀jẹ̀ ṣe ni ó dára fẹ̀jẹ̀ gidi gan. Veneto cleanser ló ń jẹ́ o. Veneto cleanser ló ń jẹ́ o. Ojú rẹ̀ ṣàjọlọ̀ lójoojúmọ́ kí làṣírí ẹ wà rí. Veneto cleanser ni. Ìjà mi sí ọ̀rẹ́. Veneto cleanser. Egbòogi àtẹ́jẹ̀ṣe tí ìbàdàn ti ara wọ̀ ya ìjà. Rẹ̀wọ̀n mọ́lẹ̀ ṣe wọn yẹ̀bẹ̀yẹ̀bẹ̀. Inú tó ń kú tó ń dàrú gbòdògbòdò. Kò bára rẹ̀ èrí inú ẹ̀jẹ̀. Àmọ̀ràn ti dé o. Veneto cleanser. Egbòogi àtẹ́jẹ̀ṣe tí a fi ewé àti egbò ṣe ní ọ̀nà ti gbàlódé. NAFDAC Fòǹtẹ̀lù M1 Nigeria Limited ni wọ́n gbé Veneto cleanser jáde. A wà ní number 17 Ọba Akinyele off Adeogun Street, Alaafin Avenue, Oluyole Estate, Ring Road, Ibadan. Telephone 08034051533. Fún títà àti rírà, ìwọ náà darapọ̀ mọ́ wa. Veneto cleanser. Àmọ̀tẹ́kùn egbòogi tí ya gbogbo kòkòrò inú ẹ̀jẹ̀ wẹ́lẹ́wẹ́lẹ́. Bẹ́ẹ̀yàn bá ṣe é fújì tó bá fi ní lárí. Fuji Music àná àná tó ọjà tó tún dọ́là dọ́là fún gbogbo olùdókòwò. Èyí tá a gbé kalẹ̀ nípasẹ̀ olùdásílẹ̀ Fuji Fry Barry Wonder. Tẹ̀síwájú ọjà ọ̀la náà ni olùdásílẹ̀ Fuji ṣe pàtẹ Fuji Talent Hunt Season 1 First of its kind in music industry. Irú Fuji tó wù kó máa kọ nínú agbada Sikiru Ayede ló ti ń gbéṣọ. Láfiní ọmọ sọ̀fàánú kó wá kópa nínú Fuji Talent Hunt Season 1 pẹ̀lú àwọn ẹ̀bùn tó jọjú. First prize 1 million naira, second prize 750,000 naira, third prize 500,000 naira. Tó fi mọ́ record deal látòrí onípò kíní dórí onípò kẹta láti wá kópa nínú Fuji Talent Hunt Season. Kọjá wẹ́rẹ́wẹ́rẹ́ 1,750,500,000 naira. Àwọn ẹ̀bùn tẹ́ gbà nìyẹn. Kèé mọ̀ ṣeré ta ló ní ọ̀pọ̀? ọ̀pọ̀ gan ni. Irú orin Fuji tó wá ń kọ, irú eléyìí tó ò bá mọ́ kọ, kì í ṣe pé ẹ̀mí ń kọ bíi tagbájọlọlá nìkan o. Irú style yòówù tó ò bá mọ tó bá ti wá ṣàjẹ́ Fuji bó ṣe rí nù. Ṣé ẹ bá gbàgbé níjẹjọ ọtúnba mú ìlé Ọlátòkunbó kun ọ̀la wọn ṣàlàyé ọ̀rọ̀. Wọ́n ní eré Fuji nígbà tí àwọn bàbá Dr. Sikiru Ayinde barista Kọ̀léǹtì Àyìnlá tí wọ́n gbé bí àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn wọn bí wọ́n ṣe gbé lásìkò ìgbà náà tó ní kúlùkùn káràmásìkí rẹ̀ tí wọ́n ń gbé. Wọ́n ní kò rí bẹ́ẹ̀ mọ́.
wọn ni dípò rẹ súnfẹ tàkà ti fẹ gborí lọwọ rẹ ara ìdíye ilé tí wọn fi fẹ mọ̀ọ́mọ̀ láti fi lè jẹ pé wọn ṣe kóríyá kan tó wú àwọn ẹni tí wọn nífẹẹ fújì kí wọn wú wọn lórí wọn bá ti gbépò kínní ọgbà ₦1,000,000 pẹlú record deal bá gbépò kejì ó gba ₦750k pẹlú record deal ₦750,000 nìyẹn kó mọ dàbí àìsọrọ yọràn ₦500,000 nípò kẹta pẹlú record deal nọmbà tẹ mọ pè sí ó wà nù jingu ẹ máa tuntun pé ó yá mo ti sí ojú òpó báyìí a ti fi béèrè méjì kún kó lè jẹ ìbéèrè mẹwàá ó pọ̀ ńlẹ̀ gan ni o kẹ́ ẹ fi gbowó ọdún 070-55,949 inú ìfẹ́ love ò náà ní álbọ̀mù tí a ti fẹ́ mú kinní yẹn o ìgbéjì ó lọ ẹ mọ lo instrumental yẹn kó máa lọ school dàbí bí ìgbè yẹn ń fún yẹn lórí ìjó ni bọ́bá lọ ní ìsìn ọmọ ọba mọ fún òrìjó lẹ. Ẹ lò ẹ kú ìrọ̀lẹ́ o. Ẹ lò. Orúkọ yín o. Ẹ̀nà Ajíbádé. Rẹ̀mí Ajíbádé. Àìná Ajíbádé. Nọ́mbà 1-10 láti fi bẹ́ẹ̀rẹ̀ méjì kun nọ́mbà kí lẹ mú. Ọ̀nà ẹ̀nà wa 1-10. Bímọ yọ kan bẹ̀. Ẹ mú kan nu nọ́mbà 1-10. Nọ́mbà 8. Nọmba 8 ọlọ́run ìgbà tó rẹ̀ nìdí mo pè yín mo ní ṣúrókì láti bí ọdún mẹ́ta ọlọ́run fún yín yóò mú yín lára dá wọ́n ní kí ni ojúṣe ìṣọ̀láyẹ̀kínì nínú barista organization gẹ́gẹ́ bí wọ́n ṣe dákọ rẹ̀ nínú álbọ̀mù ìfẹ́ yẹn. Ojúde rẹ̀. Ojúṣe wọn. Ojúṣe ìṣọ̀ hello. Èyà ẹ lóye. Hello. Ẹ kúrọ̀ lẹ. Alhaji Ekwe Tosa. Ẹ máa ṣeun. Mo dúpẹ́ ìjẹ́jọ́ wọ́n ti bá ṣẹ́ẹ̀dì ó yẹ mo dúpẹ́ o wọ́n sọ́fà sí o. Ẹ bá ń dákọ yín fún gbogbo èèyàn. Ogun Tade ṣèyí látasọ́lọ̀ ẹ̀yẹn mo fẹ́ rántí lẹ́ẹ̀kan. Wọ́n ti ṣẹ́ẹ̀dì owó yẹn sí yín very good. Ẹ mọ̀mọ̀ ni kẹ́ tó mú nọ́mbà lónìí. Ẹ wá já wò ó, wá ṣe lọ ẹ̀. Asugaja, yes, number one to ten, ṣùgbọ́n èyí ti kúrò mbẹ. Number seven is the number. Wọ́n ní ta ni leader àti captain barista band gẹ́gẹ́ bí Dr. Sikrande barista ṣe sọ nínú orin yẹn. Ta ni leader, ta dẹ̀ ni captain. Ọ̀pàkàṣọ kí ni? Mo ti gbọ́ wọn lọ pàkàṣọ. Pàkàṣọ kọ́. Ààrẹ Dr. Sikrande barista ni leader, Àyẹ́ṣọlá Kàmọ́rù ni captain. Ó yá gbé sókè. Ẹ lé yìí? Ẹ gbowó ọdún ò gbé kinní òkè ni. Ṣé kan ni? Ẹ lé yìí? Ẹ kúrọ̀lé ó kọ yín ibi ẹ ti ń pè o. Lukman ló ń pè látọ̀yọ̀. Lukman Ọ̀yọ́ ọmọ láàfin, nọ́mbà wo lẹ mú? Number six. Kí ni orúkọ ìyàwó Dr. Sikrande barista tí wọ́n sọ wípé kò ní yàgàn? Dr. Sikrande barista ní kò ní yàgàn nínú álbọ̀mù yẹn. Adoni kọ. Ẹ ti gbàgbé Kàfáyọ Lábísí Àbákẹ́ Ọmọwùmí ni. Alọ́mọkọ Kàfáyọ tuntun ń jẹ́ lábísí. Mọ̀mọ́ nìyẹn. Ẹ lé yìí? Hello. Ẹ kò ń bi rédíò yín. Ẹ kò ń bẹ̀. Ẹ lé yìí? Ó kọ yín ibi ẹ ti ń pè é. Rọmọkẹ́ láti ọjọ́. Nọ́mbà wo lẹ mú? Mí gbọ́. Ìyẹn ò clear. Ẹ lé yìí? Orúkọ yín ibi ẹ ti ń pè é. Ọlájú pọ̀ sáré láti Abamba, ojú ọ̀nà kékeré. Ok, nọmba kí lẹ mú o? Number four. Kí ni orúkọ band boy Dr. Sikrande barista tó fa trọ́mpẹ̀tì nínú álbọ̀mù Love? Nínú álbọ̀mù. Love, Dr. Sikrande barista dá ọkọ ọmọ o. Nínú Love. Kí ni orúkọ band boy yẹn? Ní ọmọ. Adédìméjì ni. Adédìméjì ẹ lé yìí? Hello. Ẹ lé yẹ kúrọ̀lẹ́ o.
Oruko yin bi a tin pe Musari Kozim oruko mi lati Alakia Airport. Musari Kozim lati Alakia Airport. Okay. Kamaludin. Okay, number wo? Number 4. Number 4. Number 4. Okay, number 2. Number 2. Kini Dr. Sikira de Barista so pe ki iyawo ko bere ko mu lo le oko re nkan meji kan ninu fe ninu album yen. Iyawo edese mo ri lo mama mewa lo. Egbo egbo e sa gbo egbo rin yen. Ife tere yen la lakoja ofin o, eni ta o ba fe o ni le unji, eni ta o ba fe o ni le unji re pete ta ba nfera wa o ye ka mi fe o sara wa, ife lakoja ofin somori mo fe ke mo. Esumabio ebola bari mi agbaje o. Fẹyẹ niyan o je ngbo Ani don se gbe awo le ni o Ehn Ani don se gbe awo le ni o Toko ta ya so mo bi o gbo mi o Oko ta ju aya re to ba dile Tori Olorun ma bi a je o Iwo na lo ku ni baba o se bi wa na lo ku ni mama faya nti baba so fun yawo e mo gbo o yawo na su won bi o gboro mi o o lati mu wa tutu dele o iwa tutu wan lojo iri je o ko farama so gbo lojo iri je o ko farama lojo dudu lojo ti bo o amo o e sami yes number yen yen hello Hello? Yes, Chaim Balalai. Chaim. Kilekwe? Kozim, lati Ijebu. Kozim, lati Ijebu. Really? Ijebu bo? Bo? Ijebu ibo. Chetim bo ni yelo beye? Really, sir. Number wo le fe mu? Number one. Dr. Sikira Ede soro, won ni ori awon kan ni ife ti bere. Ori ita ni won ni ife ti bere. Dr. Sikira Ede Barista ninu album yi love won ni ori awon kan ni ife ti bere ori awon wo ni ife ti bere ori awon ya la la love anabi wo ya wife
Eh? Yawa le ri. Yawa. Yawa yi sa, yawa le ri. Lori won lo ti bere. Gebi Dr. Sikrain de barista se so. Eh, for cousin Dan Babo. Lori Adam ati nana wawu. Adam and Eve bi o ti bere nu. I can miss the opportunity. Yeah. Hello. Ekurale. Oruko yin bi e tin pe o. Hello. Oruko yin o. Ah, egbowo odun. Egbowo odun e je gba number bi je bi meji abi meta se. Hello. Hello sir. Yes sir. Oruko yin. Oruko mi Afolabi Jeli lati Okeado. Ki le pe sir? Afolabi Jeli lati Okeado. Yes. Number wo le mu? Number 10. Number kewa. Woni kini ojuse egbe ola ninu organization Dr. Sikrain the barrister. Egbe ola marufu. Eh eh. Record fun barrister ni o lo mele record. O nlo mele record. E ti gba ebu wa e so pe mo sori re mo ropo oja. Eti gbowo odun onilu ni be ni egbin ola eti gbowo odun ola to ko bo mu ile ni afun ni owo odun number te pe si a pe ka to pari eto te pe te fi gba lati e get ye o di emi sir bo se je niyan e ja tu welo mi Eja tu wa awon elomi ka won na ki won gba owo odun eja wa awon elomi ki won gba owo odun yes ah but dan ye gba won gba 32 fm 94.9 ikan itegbe nji soro e egbogi kan ti dele yi egbogi ateje se ni o da afeje gidi kan tana to cleanse alone ja o Veneton cleanser lo nje o. Oju re sa njolo lojojumo ki la siri e wa ri. Veneton cleanser ni. Ja mi si ore. Veneton cleanser egbogi ateje se ti bado ti ara wo ya ija. Le won mele se won yebeyebe. Inu ton fun ton da rogodogodo. Ko bara re iri inu eje. Amo na ti de o. Veneton cleanser egbogi ateje se ti a fi ewe ati egbo se ni ona ti gbalode. Nafdac Ifontelu M1 Nigeria Limited ni won gbe Veneton cleanser jade awa ni number 17 Opa Kinyele Off Adeogun Street, Alaafin Avenue, Oluyole Estate, Ring Road, Ibadan. Telephone 080-3405-1533. Fun tita ati rira, iwo na darapo mo wa. Veneton Cleanser. Amotekun egbogi ti ya gbogbo kokoro nu eje welewele. Fuji Music and now not on ja totun dollar fun gbogbo oludoko eyi ta gbe kale nipase oludasile Fuji Forex Barry Wonder Tesiwaju oja ola na ni oludasile Fuji se pate Fuji Talent Hunt Season 1 first of its kind in music industry iru Fuji to wu ko ma ko ninu agbada sikiru aide lo tin geso la fini o ma sofanu ko wa kopa ninu Fuji Talent Hunt Season 1 pelu awon ebo to joju first prize 1 million naira second prize 750,000 naira third prize 500,000 naira to fi mo record deal latori onipo kini dori onipo keta lati wa kopa ninu Fuji Talent Hunt Season 1 1-070-3966-9149 The Talent Hunt Season 1 Number ti e pe si re gbogbo eni o ba ti gba ibere wa to fe gbowo odun 0703-0703-966-9149 0703-966-9149 Bank be number yen. Hello. Hello. Yes, oruko yin bi a tin pe yi. Akim Adeleke, lati Worod. Akim Adeleke Worod number wo? Tewale. Number 9 ni melo ni awon omo egbe Dr. Sikrain de barista ti won jo se album yen. Sikke. Ki la pe? 16. O da yin loju pe 16. Be ni sir. O da yin loju. Be ni sir. Enikun. Eh. Enikun.
Oh, 33 ni egba. Mo pa ton ba tinu kun o ni mo fi re yin mo berekete won la won fara mo. 33 ni. O de ja fi ye le be. Maturity o na ni awo ti e gbo against next week lagbara Olorun. To ba do se ti nbo maturity yen o na la ma gbon yebe yebe. Maturity. Gbe ja lo sagbo bari. Eja lo sagbo bari life niyan agbo bari eja debe oh god e ma gba lala e ku kare e ka jo baru sati je e ka jo je ka jo baru sati je e ka jo Manzuru lo nse peyawo Olare waju ara oba o Oba mode ni eni ilu alake Oba kijo wo lu o afowo ko Manzuru Olare waju e ba tin bo lagbo bari bai e bojo ni o e bojo e wa magbada yin ede le mo fe lapo otun iya mi ni mo ja keke ma mu re gboba mo baba ja mo ma mu re di opo o pa mi titi mo sa se bojo loro ni ojo pa ki la pa mo e da pa kon si ojo ba pa mi o ma se po re mi o Tori Manzuru mi ola tori waju Captain Olami Wale from United States of America, we appreciate your support. Alaji Olaide Olawumi, we appreciate your support immensely. Thank you so much. Muddy Gold, thank you. God bless you. Really good. Alaja Medina Tadewale, we appreciate you sincerely. Mrs. Kudirat, you're wonderful. We appreciate you. Oludasile Fuji Gold and Basic members, you are wonderful guys. We appreciate. Album yi ni won se fun omo baba wa Alaji Tokyo. Tokyo. Aloyun Okeu. Alaji Lati Akisola Tokyo. Aloyun Okeu. Lara won ololufe Dr. Sikiru Ayinde Barista laye ni Aloyun Okeu. Tokyo. Pam pam para ẹni tó gba ìbéèrè wa nọmba yẹn pé nọmba tá a sọ yẹn pé
0703-966-9149. Kẹ gbowó ọdún. Ẹnì kan ò lè dáṣe. Gbàgbé bájì yóò, a máa ṣe bá nílé àárọ̀ wọn o. Ọmọ mi rántí ìgbà mo intaviw Dr. Sikora Ẹ̀dẹ́ Barista ń gba ayé wọn. Ẹni kọ́kọ́ ló ń jẹ́ barista tí máa ń kọrin tí ó sún lé gbé tó fẹ́ gbé ń kọ́ tí ó sáwọn tó fẹ́ lulò tí ó kódó even ẹni tó ń nu ojú mi gan barista ló náà gbogbo pátá ni barista. Ẹjẹ̀ lọ lé ní ọlọ́run mi. Ẹnìkan ò lè dáṣe. Ọláwùsà ti ìbà ni mo ṣe. Ọmọọba Idi àti Ọláwùsì Saheed. Mo tí wàá dé ṣìyẹn ń kọ́. Imam Ali Jeba. Egbe alákànjì ń bẹ́ ń bí. Ọmọ ògún ni ògún kọrọbítí kọrọbítí. Lady tí mò ń sọ nìyẹn nu studio nígbà tá a wà ń kíláàsì ní TNM. Ó ti sọ̀rọ̀ rẹ lẹ́yìn. Ọmíwá. Dọ́là pọ̀ dollars. Ó sòrire jẹ́ ọ̀pọ̀ ọmọ jẹ́ ọmọ yóò too much food ò ní sí ọ́lẹ́sẹ̀. A fi sọ bíi ti bàdà. Lọ́la lọ́jọ́ Sunday lágbára Ọlọ́run ẹjẹ́ pàdé lórí online program ìyẹn tí olùdásílẹ̀ Fuji online program aago 5 Nigerian time pẹ̀lú Ọ̀túnba Muyili Ọlátòkunbọ̀ Okunola. Ọ̀túnba Muyili Ọlátòkunbọ̀ Okunola láago 5 olùdásílẹ̀ Fuji Nigerian time. Jẹ́ni mo lọ fara nísìmí. Wọ́n bá lo Èkó mọ̀ gbọ́ Anthony wa Anthony wa o. Làwọn kan bá gbé. Lára àwọn Anthony rinú sódì Samuel Anthony. Wọ́n ní ìsìn náà gọ́dùn náà. Ni wọ́n gbé wọn lọ. Samuel Anthony, ìkan lára àwọn akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ wa TNM Media Academy nìyẹn. Ọmọọba ó ṣe ń gbà Ọ̀túnba Muyili Ọlátòkunbọ̀ Okunola owó ò ní tán lọ́wọ́ rẹ o. Àlàáfíà ò ní fi ọ́lẹ̀ o. Ìyá rẹ ò ní gbọ̀n dànù. Àdúrà tèmi ọmọ ṣe fún gbogbo ìgbàanu. Bá ṣe ṣe fún ọ bẹ́ẹ̀ kó rí fèmí náà bẹ́ẹ̀. Abdulrazak Abdulgani Mr. GRA ló kọ́ mi. 08035267977 ni nọ́mbà mi òdìjọ́ mẹ́jọ. Ó dàbọ̀. Wọ́n ní wọn bá kó o máa fi sọ gbogbo wa. Bí mo ṣe fẹ́ yín. Mo ń bọ́ ká.